ti a fe bara wa so ohun na ni kini awon idajọ nteyan ba ri he nteyan ri he nle nle owo he ni abori nkan mi re to yato sowo kini awon idajọ e kini to se to ba ti nkan ba yen ba sele si e enikeni to ba ri owo nle nle to kan owo nle nle ti o men to ni to ba ti rifile mu e to ri owo nle nle to o mo ni to ni ohun lati lo ko mimo npa kini awon idajọ to nbe fun fun owo to ri nle nle yen kini to se si akoko to ba ye po mo pe eni to ni to ri nle nle yen o kan o mo mo sonu ni ko fe mo gege bi bata to ti gbo to ti pe abi bi owo kekere bi a 5 riya abi bi bi a 5 naira abi 10 naira owo kekere to kan sa ti e se kini teni yen kan so pe awon fe mo jare ti wo ba ti ri to ba mu owo yen di ti eni yen owo yen di ti e to ba de mu e o le fi se sara ti won ba wo pe o ni bukata si o le fi se kini o le fi se sadaka ko fi se sara sugbon to ba ye pe owo to ri re yen ko n se iru ita so lara kokoko yi to ye pe owo yen owo to po ni to se pe ni akose n to ma ri owo be abi ru nkan be to yato sowo ti o ni fe se kini ti o ni fe mu pe ah owo nla re abi nkan nla re so iru eleyi to ba fi mu e ri nkan ba yen re owo ni abi nkan mi ni o ti di oran yan fun e kuli ko lo fi welo gbogbo awon bi to ba mo ti yan le fi welo pe ejo ta lo lowo yi o mo ri nkan ba yere o ta lo ni o leto ati seru nkan ta wi ko ma fi welo ka kiri titi to ma fi pe odun kan gbako ti o ba ti wa di obi ke bi ko lo si bi enu enu moshlashi abi oja abi awon bi to ba mo pe o le ti fi welo to ma ti fi pade en to ni abi bi ori internet ori Facebook abi Twitter abi nkan kan to ba ti wa fi welo be to wa be fun bi odun kan to re ni to ni to ba ti re ni to ni bayen owo yen se kini owo yen di ti eniyan to ba ti podu kan to fi welo to re ni to ni owo yen se kini o di ti eniyan sugbon abi nkan to ri yen to ye pe yato sowo to ye pe nkan to ni ye lori o di ti eniyan sugbon ohun lati mo iroyin kini yen daada ko make sure pe o mo daada koda o le ya photo e gan ko ya photo kini yen ko to di pe o olo to ba ye pe owo ni ko to di pe o na sha make sure pe o mo oyin eta to ye pe to ba ye pe leyin odun kan yen en to ni wa pada wa leyin odun kan to ti fi welo to re en to ni to wa ti wa lo nti e eni to ni to ba pada wa leyin odun kan yen to de royin e daada pe ah ohun lo ni to de ri pe ah eni yi ohun lo ni kini lo to wa da pada fun to ba ye pe si wa lowo e sugbon to ba ye pe o ti o to ba ye pe ko si lowo e mo biya o ti nkan ti yan je ni abi to ti lo abi nkan wa in to ba wa fi nkan mi ropo efun to ba ye po wa fi ropo efun to ba ye pe kini nkan yen o ti lo abo ti na to ba ye po wo ni wa da pada fun to ba se pe o pada wa leyin odun kan to ti fi welo to re n to ni o di ti eniyan sugbon teni yen ba pada wa leyin igba yen wa da nkan yen pada fun iyen be sugbon awon nkan ti yen ba ri he ni moka to ba fi ri nkan kan he ni moka ewo ni ko di ti e ko le di ti e lai lai bo ti le wo ko pe to ko ba jodun kan ko ba ju be lo ko le se kini ko le di ti e lai lai anything to ba rire ni mo ka to ro nabi wa muhammad ikela ati lalan to ma ba ko so ba to so ba wi pe en to ba te yan ba rire ni mo ka eyan gbodo mu eni ke ni o gbodo mu afe ni to ba ye pe o fe fi welo o ma fi welo ka kiri ni to ko le di ti e lai lai tabi to ba le fi welo lo gbe fun awon to je ileto tawon ijoba ti fakale pe ko ma se kini gbogbo en to ba ri nkan he ko ma mu wa sojo awon to ma nso awon amona to ba ti fi le lo mu fun to o ti bo lorun ti eni yen ko si lorun e mo awon committee ti ijoba fakale ko ma moju to gun ko ba yen lo mu le won lowo tori en to ba ri he nle nle mo ka ki n se ti e o ko le di ti e wa fi welo ni tabi ko lo mo fa awon committee ton wa ndi eto awon kan to ba lost but found eni to eni kokun si gbodo mu en to ba ri nle iwo to ba ri nkan nle to ba ti mo pe o lagbara lati ma fi se kini lati ma lati toju e abi lati ma fi welo ka kiri to ba ti mo pe emi e o gbe masopo se kini masopo mu eni to ma mu ohun na ni kini en to se pe ni o mo pe ah amo na wa o nbe fohun ohun la mo na ohun le toju e ohun de lagbara lati se kini lati ma fi welo ka kiri to ba wa ye pe nkan to wa rire eranko nla ni to tobi bi irakunmi to se pe yen eran yen le daabobo re ni bi awon eranko to le fe wa pa je bi irakunmi to tobi nsin ko to fun e lati gbe abi lati mu
ko le to ati mu to ba rira kunre wa fi le ni ti ten to ni ma fi se kini to fi ma mu pin sugbon to ba ye pe eran ko to rire nle nle eran ko kekere ni to se pe ni ah o se se ki won pa je o se se ki eran ko nla mi na won eran ko to ma npa nkan je bi kini won abi nkankan o se kini ko pa eran kekere to ri nle nle yen wa mu eran yen eran kekere to ri nle yen wa mu ki won ma ba pa so wa toju e wa se dada si so pe en to ni to ba de inu egan adun pe ah o seun no awon kan to se fun ni pe to ba ti en to ni ba pada de to ba te en to ni to ba pada se kini to ba wa wa fun ni kini wa fun ni nkan to ba pe bi eran yen o ti wo ti je wa se kini wa fun eniyan ni owo sugbon to ba ye pe abi to ye pe o ti ta wa se kini eye owo e wa toju e fun en to ni sugbon to ba ye pe o ti ta o ti se kini o ti o toju e gbo awon owo to na le lori nkan kan ba yen ten to ni ba pada de owo n to na le lori ni wa gba gbo awon nkan to fun je nkan kan ni wa gba wa de se kini wa da nkan e pada fun to ri pe anabi wa muhammad sallallahu alaihi wasallam ba ton bilere nipa ewure won bilere pe bi ewure to sonu kini kan anabi ni to ba ewure re mun to ri pe ewure yen ida ko je ti e abi ko je ti omo iya e to sonu tabi ko je ti ikoko ten to ni ti o ba ti wa wa gba to ba ti fi le pe odun kan gba ko ti o ba ti wa iwo to mu yen o di ti eniyan e ba si salaye lekan to ba wa pada wa leyin igba yen wa da nkan pada fun leyin ojukan sugbon to ba ye pe nkan to rire bakan na nkan to ye pe o le tete baje ni bi eso abi nkan kan ba yen wa je sugbon eyi e eyi to cost wa se kini wa toju e fun to ni to ni ba pa se pada wa pe ah won ma wa ogede won ma wa osan kan kan ba yen tabi ko tete ta to ba pe kini e to pe ah kini ma ba je o tete ta ko toju owo e pamo fun to ni igba ki gba to ba ti wa wa se kini wa fun ni owo e pada so eyi omo ya mi o jowo wa o gbogbo nkan won ta ba rere nile nile abi ta ri nbi kan amọ na ni lọrun wa o o de ti di tulasi fun wa ka se kini ka toju e tori pe itoju e yen ohun gogo ni ikanu awon royin awon mumini ojojo to lawon ba so na alquran ni pe awon do se pe ni amona to ba ti wa lowo won o ma n se kini won ma n so daada.